Orúkọ mi ni Ọpẹ́olúwa Rebecca Banuso. À ń ṣe ìrántí bàbá wa 11 years remembrance. Dáàdì wa bàbá wa Ọba Samuel Olusola Banuso. À ń ṣe ìrántí wọn lénìí nítorí pé bàbá dáadáa ni wọ́n. Ọba fún ìlú tó dáa ni wọ́n, ẹni tí a lè gbàgbé, òun la ṣe ń ṣèrántí wọn nítorí pé wọ́n wà lọ́kàn wa, a gbàgbé wọn, à ń ṣèrántí wọn. Today we remember an icon, His Royal Majesty Ọba Dr. Samuel Olusola Banuso ni wá sí mi láyà bàbá àwọn bí wọ́n ṣe dárò rẹ̀. Lágbájá pèlè èébú mi. Ilé kan bí mi ṣe ẹni gbọ́dọ̀ lókè tó ní gbogbo wa lọ. Mo fi olúwa rò ẹ́ So a gbàdúrà fún wọn pé kí Ọlọ́run kó túbọ̀ máa fi ọ̀run rere kẹ́ wọn àtàwa ọmọ náà, kí Ọlọ́run kó máa kẹ́ wa pẹ̀lú owó ńlá àti àlàáfíà, ká má ṣàìsàn, gbogbo ará ìlú náà kí Ọlọ́run kó bá wa kẹ́ wọn náà. Àwọn tó tẹ̀lé wa wá kó wá láyọ̀, kó padà sílé láyọ̀. Ẹ ṣé gan. Àmọ̀ràn tí mo ní fún wọn náà ni wípé ká má gbàgbé àwọn bàbá wa, ká má ṣe rántí wọn, kó lè mọ̀ pé a fi wọ́n sọ́kàn, àgbàgbé wọn, nítorí pé àwa náà fẹ́ kí ọmọ rere náà kó gbẹ̀yìn àwa náà. Orúkọ mi ni Ọpẹ́olúwa Banuso. Orúkọ bàbá mi ni Samuel Olusola Banuso tó jọba ní ìlú Ìgbésà.